Orúkọ mi ni Akintola Felicia. Mo wá láti Rebuti Filia. Ìṣàlẹ̀ mẹ́rìtì Ògbómọ̀ṣọ́. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ṣiṣẹ́ abẹ fún lánàá. Níbi ọyàn ni wọ́n ti ṣe iṣẹ́ abẹ fún mi. Kòkòrò yẹn wà síbẹ̀ ó ń yí gbìrìgbìrìgbìrì. So, ìgbà tí wọ́n tẹ adé bíi lánàá. Mo sì bá àna Ọlọ́run pàdé láti ọwọ́ àwọn dọ́kítà wa. Àwọn dọ́kítà yẹn jẹ́ ọmọ Ọlọ́run tó tọ́ bí wọ́n ṣe ń ṣe ni wọ́n gbàdúrà. A sì gbé Ọlọ́run ga nítorí pé wọn ò ṣiṣẹ́ ṣe. Látàná yẹn mo fi bẹ̀tà. So, kò sí ọ̀nà kankan mí tí ẹ mọ̀ pé wọ́n sì kankan sí mi lára. Kiní yẹn ò sì sí ń bẹ mọ́ bí wọ́n ti yọ́ ni wọ́n ti fi hàn mí pé n ti ń dà yín láàmú ni. So, àtàná yẹn mo gbé Ọlọ́run ga láyé wọn àti láyé àwọn tí wọ́n pè wọ́n wá sógbómọ̀ṣọ́. Mo gbàdúrà pé iṣẹ́ Ọlọ́run kò ní dáwọ́ dúró.